Jẹ́nẹ́sísì orí 50 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 26. Jósẹ́fù sì ṣubú lé bàbá rẹ̀ ní ojú, ó sì sọkún sí i lára, ó sì fi ẹnu kò ó lé ẹnu. Jósẹ́fù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀, àwọn oníṣègùn, kí ó kùn bàbá òun ní ọṣẹ. Àwọn oníṣègùn sì kùn Ísírẹ́lì ní ọṣẹ. Wọ́n sì kùn 40 ọjọ́ fún un, nítorí pé bẹ́ẹ̀ ni ìkùn ọjọ́ àwọn tí a kùn ní ọṣẹ. Àwọn ará Íjíbítì sì ṣọ̀fọ̀ rẹ̀ ní 70 ọjọ́. Nígbà tí ọjọ́ ọ̀fọ̀ rẹ̀ kọjá, Jósẹ́fù sọ fún àwọn ará ilé Fáráò pé, ǹjẹ́ bí èmi bá rí oore ọ̀fẹ́ lé ojú yín, èmi bẹ̀ yín, ẹ wí lé etí Fáráò pé, bàbá mi mú mi búra wípé kíyèsí èmi kú ní ìsàmì tí mo ti wá fún ara mi ní ilẹ̀ Kénáánì, níbẹ̀ ni kí ìwọ kí ó sin mí. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó gòkè lọ, kí èmi kí ó sì lọ sin bàbá mi, èmi ó sì tún padà wá. Fáráò sì wí pé, gòkè lọ kí o sì sin òkú bàbá rẹ gẹ́gẹ́ bí ó ti mú ọ búra. Jósẹ́fù sì gòkè lọ láti sin bàbá rẹ̀, àti gbogbo àwọn ìránṣẹ́ Fáráò àti àwọn alàgbà ilé rẹ̀, àti gbogbo àwọn alàgbà ilẹ̀ Íjíbítì sì bá a gòkè lọ, àti gbogbo àwọn ará ilé Jósẹ́fù àti àwọn arákùnrin rẹ̀ àti àwọn ará ilé bàbá rẹ̀, kìkì àwọn ọmọ wẹ́wẹ́ wọn àti ọ̀wọ́ ẹran wọn àti ọ̀wọ́ màálùú wọn ni wọ́n fi sílẹ̀ ní ilẹ̀ Góṣẹ́nì, àti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin sì bá a gòkè lọ, ẹgbẹ́ ńláńlá sì ni ẹgbẹ́ náà. Wọ́n sì dé ibi ilẹ̀ ìpakà Atadi tí ó wà ní òkè Jọ́dánì. Níbẹ̀ ni wọ́n gbé sí fi ohun rere ẹkún ńláńlá ṣọ̀fọ̀ rẹ̀, ó sì ṣọ̀fọ̀ fún bàbá rẹ̀ ní ọjọ́ 7. Nígbà tí àwọn ará ilẹ̀ náà, àwọn ará Kénáánì sì rí ọ̀fọ̀ náà ní ibi ilẹ̀ ìpakà Atadi, wọ́n wí pé ọ̀fọ̀ ńlá li èyí fún àwọn ará Íjíbítì. Nítorí náà ni wọ́n ṣe sọ orúkọ rẹ̀ ní Abel-Misraimu, tí ó wà lókè odò Jọ́dánì. Àwọn ọmọ rẹ̀ sì ṣe bí ó ti fi àṣẹ fún wọn, nítorí tí àwọn ọmọ rẹ̀ mú un lọ sí ilẹ̀ Kénáánì, wọ́n sì sìn nínú ihò oko Makpela tí Ábúráhámù rà pẹ̀lú oko fún ìní ilẹ̀ ìsìnkú lọ́wọ́ Éfrónì ará Hítì níwájú Mamre. Jósẹ́fù sì padà sí Íjíbítì, òun àti àwọn arákùnrin rẹ̀ àti gbogbo àwọn tí a bá gòkè lọ láti sin bàbá rẹ̀, lẹ́yìn tí ó ti sin bàbá rẹ̀ tán. Nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí i pé bàbá wọn kú tán, wọ́n wí pé bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí a ti ṣe sí i lára wa. Wọ́n sì rán oníṣẹ́ tọ̀ Jósẹ́fù lọ wípé bàbá rẹ̀ ti pàṣẹ kí ó tó kú pé, báyìí ni kí ẹ̀yin wí fún Jósẹ́fù pé, ǹjẹ́ èmi bẹ̀ ọ́, dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ jì wọ́n, nítorí ibi tí wọ́n ṣẹ̀ sí ọ. Ǹjẹ́ nísinsìnyí àwa bẹ̀ ọ́, dárí ìrékọjá àwọn ìránṣẹ́ Ọlọ́run bàbá rẹ̀ jì wọ́n. Jósẹ́fù sì sọkún nígbà tí wọ́n sọ fún un. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì wí pé, wò ó, ìránṣẹ́ rẹ ni àwa ṣe. Jósẹ́fù sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, èmi hà wà ní ipò Ọlọ́run. Ṣùgbọ́n bí ó ṣe ti yín ni, ibi ni ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere láti mú ṣẹ, bí ó ti rí lónìí, láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ǹjẹ́ nísinsìnyí ẹ má bẹ̀rù, èmi ò bọ́ yín àti àwọn ọmọ wẹrẹ yín, ó sì tù wọ́n nínú, ó sì sọ rere fún wọn. Jósẹ́fù sì jókòó ní Íjíbítì, òun àti ilé bàbá rẹ̀. Jósẹ́fù sì wà ní 150 ọdún. Jósẹ́fù sì rí àwọn ọmọ lójú Efraimu ti ìran kẹta, àwọn ọmọ Makiri ọmọ Manase ni a sì gbé ka orí eékún Jósẹ́fù pẹ̀lú. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi kú, Ọlọ́run yóò sì bẹ̀ yín wò nítòótọ́, yóò sì mú yín jáde kúrò ní ilẹ̀ yìí, sí ilẹ̀ tí ó ti búra fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù. Jósẹ́fù sì mú àwọn ọmọ Ísírẹ́lì búra wípé, Ọlọ́run yóò bẹ̀ yín wò nítòótọ́, kí ẹ̀yin kí ó sì ru egungun mi láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni Jósẹ́fù kú, ó jẹ́ ẹni 150 ọdún, wọ́n sì kú lí ọ̀sẹ̀, a sì tẹ́ ẹ sínú pósí ní Íjíbítì.